Olúwarótìmí máa kí mi ya kí wọ́n. Orí tí ọba dádé inú agèrèdè ni ti ń wà. Ọrùn tí ọba léjì ìgbàlẹ̀kẹ̀ inú agèrèdè náà ni. Ìgbàdí tí ó lo mọ́sáàjì aṣọ kò lè ṣaláì má wá láti inú agèrèdè. Timi Titus ọmọ Ọlọ́run Fẹ́mi, ọmọ wọn ní ìlú Kaba Ilé ní Kogi State, born and brought up in Akure Olóyè Mẹ́kù. Ìwọ ń jẹ Yorùbá bẹ́ẹ̀ ní jẹ sàwámà ni, ìwọ ń mu Yorùbá bẹ́ẹ̀ ní mu kòdí, ìwọ ń fa Yorùbá bẹ́ẹ̀ ní fagbáná. Happy birthday to you ọ̀rẹ́ mi àtàtà. O ò ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Jẹ́ ń fẹsẹ̀ kan ya àgẹ̀rẹ̀ nílùú bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ìmẹ̀kí òkúnàyà ládìí ẹni. Ọmọ wa ọ̀sìn wá, ọmọ wa ọ̀sìn wọn ládé. Ọmọ ìmẹ̀kí ẹlẹ́nu múyọ̀. Ṣebí ìwọ lọmọ ìwèrè màgbó òjò. Ọmọ onígbani, ọmọ àjànà, olúgbé-ìrélé ọ̀kan kó kìkì láta. Ọ̀sọ́mọ jagun bí ẹrú, ọmọ àṣẹ orò òjò gbàjágbàjá lójú ogun, ọmọ àpàrokò dágbàlá kí ni kí pátá wọn ó mú. Ọmọ mo lè kẹsàn lọ́tún, ọmọ mo lè kẹsàn lósì. O ò ní sẹ́kúsẹ̀, ọwọ́ ayé ò ní ká ọ, o ò ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọmọ Ọlọ́run Fẹ́mi o, Olúwarótìmí, àṣèyí ṣàmọ́dún o, Àbídàpọ̀ àyè méjì lórúkọ mi, ìpàdé ìpàdé.